Mo kí yín káàbọ̀ sínú oṣù tuntun. Oṣù yìí yóò tù wá lára o. Ìran ẹrọ̀fọ̀ kì í rógun gbóná. Bọ́gẹ̀dẹ̀ bá pọ́n tinú rẹ̀ á dẹ̀. A ò ní jayé èlé lóṣù yìí. Ilẹ̀ kì í le kẹ́lẹ́dẹ̀ ó má lè wu. Gbẹ̀dẹ̀ onídẹ̀kókò lágbàlá. Ayé gbogbo wa ò ní polúkúrúmuṣu o. Àjà kì í jìmú lógbò lẹ́sẹ̀. Òjò tí alágẹmọ ó bá rìn, ìjà ló ò ní jáde. Gbogbo ibi tá a bá ń lọ, a ó máa lọ rí, a ó sì máa bọ̀ rí ni o. A ní kó ìkùnà burúkú lójú ọ̀nà. Ojú àṣá kì í ríbi, tàwòdì kì í rọ́ràn, ojú ẹfun kì í ríbi lálèdè ọ̀sán, ojú osùn kì í ríbi lálèdè òru. Àyún lọ àyún bọ̀, òun lọ́wọ́ máa yún ẹnu. Àtẹ̀pẹ́ òun lẹsẹ̀ tẹ̀nà. Ẹrù kì í pòṣùká, ẹlẹ́rù òun lẹ́rù ó pa. Ẹni bá ní ká má ṣe ti wa, àgọ́ àlà ò nílé. Wọ́n mọ kánjú lọ́rùn ni lágbára lọ́wọ́ Olódùmarè. Ẹni bá ní ká má tẹ̀lé yìí pẹ́, igbá ojú omi wọn kì í nísinmi. Bí àkùkọ dìyẹ bá kọ jìnnìjìnnì a mú ìyẹ́ ìdí rẹ̀. Bí ọmọ aráyé bá ń gún odó, ìdágìrì a sì máa dálẹ̀ ẹlẹ̀. Orí olómele kì í dúró, ẹsẹ̀ alùyàálù kì í tólẹ̀, èjìká alùbàtà kì í ní ìsinmi. Ọkàn àwọn ọ̀tá wa ò ní balẹ̀. Igi ni ó máa wó pa wọ́n, ẹ̀pà òní ó máa pa wọ́n dà sí sàréè, ọ̀nà òní ó máa nà wọ́n. Itọ́ ìgbín òrangi, ìtọ̀ àkèré kò kúndò. Ǹjẹ́ kí ni ó pelépè fún wa? Sáwéré pèpè. Òní ó pelépè fún wa, sáwéré pèpè. Bí aṣẹ́ bá mumi, a jò ó. Bí ìgèrè bá mumi, a jò ó. Bí ọ̀tá wa bá mumi, yóò máa pa wọn lórí ni. Bí wọ́n jẹun, yóò gbòdì lára wọn. Atẹ́gùn tí wọ́n mí símú yóò máa dojú ìjà kọ wọ́n. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ tí wọ́n ń tẹ̀ yóò máa jó wọn lẹ́sẹ̀. Bí labalábá bá kan mí ẹ̀tà, wọn á tú gìrìgì. Ìmọ̀tú, ìmọ̀jọ, ìmọ̀ ẹni ni kì í dalẹ̀. Orin ní túmọ̀ ẹnu, gbòǹgbò ọ̀nà òní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀tú, ìmọ̀jọ, ìmọ̀ tí ògbúlù tó bá dì, ilẹ̀ ní tú. Ìmọ̀ tá a wa kò ní jọ lórí gbogbo wa lágbára lọ́wọ́ Olódùmarè. A kì í torí gbígbó ká pajá, a kì í torí kíkàn ká pàgbò, a kì í torí wérewére ká pa òbúkọ. Ajá kì í gbó kéyìn rẹ̀ ó yọ, àgbò kì í kàn kí rọ̀rọ̀ rẹ̀ ó já sọnù. Ẹnu wa kò ní pa wá o, a ò sì ní fẹsẹ̀ sílẹ̀ ká fẹnu kọ lágbára lọ́wọ́ Olódùmarè. Ayọ̀yọ̀go, ayọ̀yọ̀go, ayọ̀yọ̀ gómọgómọ. Díá fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ó ń lọ rèé mú yọ̀yọ̀ra. Ó ní àwa tá a mú yọ̀yọ̀ra rèé, ọ̀rọ̀ ayọ̀ òun ló bá wa. Ọ̀rọ̀ ìbànújẹ́ kì í báyọ̀. Ọ̀rọ̀ ìbànújẹ́ kò ní bá ẹnì kọ̀ọ̀kan wa o. A ó rere gbámú síkísíkí lóṣù yìí. Ire tá a bá ti wá gbámú kò ní bọ́ mọ́ wa lọ́wọ́ o. Olúwo ń kókó, èjì ògbè wo ń kókó, èékánná ọwọ́ wo kókó mọ́wọ́ kú ni. Ojú adìyẹ kì í sí lára àgbàdo, ojú ewúrẹ́ kì í sí lára ewé ọdán, ọmú kì í sí lọ láyè obìnrin. Ire kò ní sí lọ nílé gbogbo wa o lágbára lọ́wọ́ Olódùmarè. Apá kan ṣoṣo tẹ́yẹ fò, bí ẹsẹ̀ kan bá wọlé ìkejì àtọ̀. Ògo ló ṣe fáfọ́mẹlẹ̀ wù jí. Ire kan ṣoṣo tí èmi àtẹ̀yin tá a bá pè lóṣù yìí, igba ire òní ó máa jẹ́ wa o. Ibi ò ní ṣẹ̀ nílé kó wá wa o. Ohun tí ó pa wá ò ní wù wá, ohun tó bá wù wá kò ní pa wá. Ọfà ayé kò ní bẹ nìkọ̀ọ̀kan wa o. Òró gangan là á bó sùn, a ò ní dùbúlẹ̀ àìsàn lágbára lọ́wọ́ Olódùmarè. Àjíǹde ara yóò máa jẹ́ fún gbogbo wa o. Ẹ káàbọ̀ sínú oṣù yìí. Oṣù ọ̀hún yóò tù wá lára o. Ire gbogbo òní ó tò wá lọ́wọ́. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi òun ló ń jọ́ Láwuyì. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi kẹ́lẹ̀ túbọ̀ máa gbádùn mi dáadáa. Ire o.